Auzubillahi minash shaitani rajim bismillahir rahmanir rahim. Ẹ̀yin tèmi mo ti sọ fún yín pé bí wọ́n bá ṣe ń jù sí mi ó ní màmá mú wá fún yín. Ṣàlàáfíà ni mo bá yín, ṣàlàáfíà lẹ́wà. Ẹ ṣé mo dúpẹ́ o. Continue to subscribe and God will continue to help you. Yes, this is on point, using my words to help. We are helping each other. Ẹ má bínú. Ṣé ti gbọ́? Tó èèyàn kan ni wọ́n sọ wípé wọ́n ní haram ni masturbation, haram ni masturbation, pé tó bá jẹ́ pé òun wà ní abroad ńkọ́ tíbi tíyàwó òun ò sí tó sì jẹ́ wípé òun ò fẹ́ ṣe haramu gangan tá à ń pè ní adultery, pé ṣé ẹ̀sìn faradà? Ẹ̀yin èèyàn ẹ bá mi dá sí i. Pé òun wà nílùú tó jìn, òun ò fẹ́ commit the real haram, that is ó pè ní adultery. Ṣé òun lè máa ṣe mastur? Ẹ bá mi dá sí i. Mo sì ti treat irú topic yìí rí ní fún obìnrin kan nígbà kan, bẹ́ẹ̀ mo fẹ́ kẹ́yìn yẹn bá mi dá sí i. Lálàkọ́kọ́ náà oníkálukú wa náà ló mọ nǹkan tí ó ń jẹ́ mastur yìí, pé kíyàn fi ọwọ́ kó fi help ara rẹ̀ títí tí ó fi dà, tí ara rẹ̀ ó balẹ̀ tó sì lọ tó sì kíni tó sùn, tí ọkàn rẹ̀ ó kúrò nínú ìṣekúṣe yòókù. Bí a ṣe rí mínì rẹ̀ nìyẹn, mo túmọ̀ ní Yorùbá yẹn. Lálàkọ́kọ́ ọ̀pọ̀lọpọ̀ majority of scholars wọ́n sọ wípé ẹ̀ṣẹ̀ ni. Wọ́n sọ wípé kíni ẹ̀ṣẹ̀ ni, nítorí kò é ṣe pé nítorí pé bóyá wọ́n kọ́ categorically nínú Kùránì àbí bóyá wọ́n sọ categorically nínú hadith, àmọ́ nítorí one verse ní Suratu Muminin, Suratu oní gangan ní alákọ̀ọ́kọ́. Èèyàn tó bá wà ń bẹ̀ yẹn pẹ̀lú àlùkùránì kó wo Quran 23 verse 1 to 11, bóyá kó kàn ká bẹ̀ yẹn. Quran 23 verse 1, ibẹ̀ yẹn Quran yẹn verse yẹn ó ní ọ̀pọ̀lọpọ̀ scholar tí wọ́n ní haram ni. Ọ̀pọ̀lọpọ̀ scholar nǹkan tí wọ́n lò nìyẹn pẹ̀lú hadith nínú Quran 23. Ẹ jẹ́ kí n ka ìtumọ̀ ẹ̀ ní English. Nínú Quran 23 yẹn, Quran 23 verse 1 to 11 ó ní mo fẹ́ kà yìí, ẹ gbọ́ dáadáa. That is èyí tí ọ̀pọ̀lọpọ̀ scholars tí wọ́n pè ní haram tí wọ́n ń lò, àti hadithi Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó ń sọ fún àwọn mùsùlùmí boys kan. Ẹ gbọ́ ǹsìn Quran 23 verse 1 nìyẹn. Successful indeed are the believers who are humble in their prayers, who turn away from vain talk, who give alms and restrain themselves from sexual desires, except with their wives and the girls they possess, for these are lawful to them. Those who go beyond that are transgressors. So those, in quotes, who go beyond that are transgressors, which means gbogbo àwọn tó bá ń desire irú nǹkan tá à ń discuss yìí, àwọn ni wọ́n pè ní transgressors. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ scholars tí wọ́n ní haram, ibi tí wọ́n sápamọ́ sí lélẹ̀. Àyà yìí ni wọ́n ń lò, you understand? Then wọ́n dẹ̀ tún lo èyí tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó ń refer sí àwọn mùsùlùmí boys, pé instead ẹ máa fi ronú irú nǹkan báyìí, a lot of sexualities, why not kẹ́ ẹ gbàwẹ̀? Àwẹ̀ máa nurture mind yín, àwẹ̀ máa jẹ́ kẹ́ ẹ súnmọ́ Ọlọ́run, you understand? Pé kí wọ́n close mọ́ àwẹ̀. Then a wá rí àwọn ambali jurists, wọ́n wá fún àwọn 2 categories of people ní permission, pé 1, ìwọ tó bẹ̀rù pé o fẹ́ commit adultery and fornication, àti ìwọ tó jẹ́ wípé o ní means láti marry, pé wọ́n wà allowed láti practice nǹkan tá à ń pè ní masturbation yìí. Then a wá rí Imam Ahmed ibn Hanbal, òun sọ wípé semen ó dàbí excreta, ó dàbí pé èèyàn fẹ́ ṣe gá, ó dàbí pé èèyàn fẹ́ ṣe gá ni. So tó bá ṣe gá yẹn so kò sí kankan tí ó bad níbẹ̀, you understand? Pé ó better pé kí wọ́n jẹ́ kó wọ́n ṣe gá yìí. So
wọ́n ní Imam Ahmad ibn Hanbal regarded semen as an excreta of the body like any other excreta and permitted its expulsion as blood-letting is permitted. So Ahmad ibn Hanbal ó regard semen bí ẹni pé èèyàn fẹ́ ṣe gá ni. So tó bá èèyàn fẹ́ ṣe gá láti inú ara, so ó wà permitted bí ẹni pé ẹ̀jẹ̀ fẹ́ jáde kúrò nínú ara èèyàn ni, pé ó wà permitted. So nísìn eléyìí sì sọ wípé òun wà ní abroad, ó dùn wà ní abroad, tó ti ṣe wà ní abroad tí ò síyàwó, ó sì ń bẹ̀rù àti ṣe commit adultery. So yẹn a wà sápamọ́, àwa náà a wà sápamọ́ sí ẹ̀yìn àwọn Hanbali jurists àbí ẹ̀yìn Ahmad ibn Hanbal pé kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀, tó bá jẹ́ pé kò ní mọ̀ ṣe ní léra wọn kó mọ̀ ṣe ní excessively yẹn ni kò pọ̀ jù. Àmọ́ torí pé ìyàwó rẹ̀ wà ní jìnnàjìnnà kò dẹ̀ ní miss àti marry níbẹ̀ yẹn, pé tó bá ń ṣe kò ṣẹ̀ṣẹ̀. Ẹ mọ́ sì mí gbọ́ ẹ̀yin èèyàn, ẹ mọ́ sì mí gbọ́ nítorí nísìnyí ẹ jẹ́ ká face, ẹ má jẹ́ ká ṣe hypocrite. Èèyàn ti wà nínú èǹbó, kò síyàwó rẹ̀ ń bẹ̀, kò dẹ̀ ní miss, kò ní owó láti ṣe kínní, kò ní owó láti marry, tó bá ṣe tí kò pọ̀ jù kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀, because tí ò yàn lè, tó ò fẹjúmọ́ ọmọ ọlọ́mọ, tó ò fẹjúmọ́ ìyàwó tó jẹ́ pé ó help ara ẹ̀ out ni. Then ẹ̀yin èèyàn wọ́n ní kẹ́ identify ṣé genuine ni, ṣé kò kí ń ṣe pé ẹ lẹ wòwòkuwò, wọ́n ní kẹ́ yé wò ìwòkuwò. Wọ́n ní better off than all this ó ní pé ẹ súnmọ́ Ọlọ́run, ẹ máa gbààwẹ̀, nǹkan tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam nǹkan tó suggest nìyẹn. Àmọ́ ìwọ tó bá rí pé ò lè gbààwẹ̀, má wàá ṣe ní ìṣe bí èèyàn tó mọ Ọlọ́run, má fojú kòkòkùkò. Tí urge yẹn bá jẹ́ genuine ní ẹ̀kọ̀ọ̀kan tó bá help ara rẹ, bí àwọn Hanbali jury ṣe sọ pé fear of committing adultery àbí torí pé ò ní means láti fẹ́yàwó ní òkè òkun tó wà yẹn, kò sí kankan tó burú ń bẹ̀. Àmọ́ mọ̀ wá ṣe níṣe bí ẹni pé èèyàn tó ń jẹun jojoojúmọ́. Ẹ bẹ̀rù Ọlọ́run. Àmọ́ ká wá tẹ̀síwájú, tá kúrò níbi tàdínì, tá bọ́ sí torí medical wọn kò àárín níbi research kankan pé bóyá ó affect any part of the body, àfi exaggeration àwọn èèyàn kan sọ wípé ó máa ń cause injury ní brain, àwọn èèyàn kan sọ pé ó máa ń cause sight láti blunt, àwọn kan sọ wípé ó máa ń jẹ́ kára weak, àwọn kan sọ pé ó máa ń cause frustration, àwọn kan sọ pé ó máa ń jẹ́ kí obìnrin máa ṣèṣekúṣe àbí kọ́kùnrin máa ṣèṣekúṣe. Gbogbo yìí kò ní fundamental, kò ní true sources. So gbogbo ẹ̀ imagination ni. Àmọ́ wọ́n ní alukurani, àwọn scholars mùsùlùmí ọ̀pọ̀lọpọ̀ wọn sọ wípé haram ni, tó yẹ yín, wọ́n ní haram ni. So you choose wisely. Nínú Bible kò síbi tí wọ́n ti sọ something like that. Àmọ́ ẹ̀yin kan wà tẹ́ mọ́ fantasize. Ìwọ tó sọ wípé o wà labroad yẹn, tó bá fẹ́ ṣe, tó bá ti bẹ̀rẹ̀ sí ní fantasize, ó ti di ẹ̀ṣẹ̀. Ẹ mọ̀ wo fíìmù wòkúwò, ẹ̀ṣẹ̀. Ẹ mọ̀ imagine obìnrin olóbìnrin kan tó ṣe masturbation, ẹ̀ṣẹ̀ ni. Ẹ̀yin ẹ wò pé ìwọ sincerely, ẹ mọ̀ sí mi gbọ́ o ẹ̀yin èèyàn, bó ṣe ń wá ságbárí ni mo ṣe ń sọ o, ọ̀dọ̀ mo ti kọ́ kalẹ̀ lẹ̀ bí mo ṣe ń kọ́, mo ń pick ẹ̀ bẹ́ẹ̀ yẹn ni. Ẹ̀yin èèyàn so yẹn mọ̀ sí mi gbọ́. Tí ìwọ tó wò mí tó bá sọ wípé o wà sexually, number one, lower your gaze yẹn tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam sọ, kọ́kọ́ practice ẹ̀ náà, kó lower àgbẹ̀ bá ti róbìnrin kó dojú bolẹ̀, kó mọ rojú bolẹ̀, number one. Then number two, ẹ yé wo nonsense films, ẹ yé wo nonsense pictures. Ẹ rí i pé bit by bit kíní yẹn ó máa diminish. Ẹ wá lè identify which urge is real and which one is fake. This is on Point by 2 using my words. If you buy it for now.